tẹ mi ẹ ká lẹ ká sàn ẹ ká rọ níbi tẹ bá ti náà fà láti máa wò ètò yìí orúkọ tèmi ò yí padà kẹmi ká lórúkọ tèmi ń jẹ tó bá jẹ ìgbà ọkẹ máa wo fídíò yìí ẹ bá mi subscribe lágbára ọlọrun ọtẹ tí fi tẹ subscribe ìyọwọ yẹn ní fi gbọmọ sí ìrere báyìí lẹ máa fọwọ náà máa ṣe ọrọ mi ò ní pọ ní ẹmí mo fẹ sọ nípa dámi láre ọmọ fún mi matthew mo fẹ sọ ní lórí bàbá wa ṣínà peter ti jáde lẹ́yìn wọ́n ti sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí tiwọn kò ní pọ̀ torí wọ́n ti sọ̀rọ̀ ṣá mo wo fídíò wọn ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún bàbá wa ṣínà peter òun ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ mọ̀ pé ìlẹ̀ bí ọmọ yẹn torí ẹ ní ọ̀rọ̀ pọ̀ ẹ fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ nǹkan tó bá wà nídìí ẹ jẹ́ ká mọ̀ kí gbogbo àgbáyé kámọ̀ kó bá dàbí pé à ń dá yín lẹ́bi torí ẹ̀mí gẹ́bí ẹnìkan mo nǹkan tẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó ọmọ tó ti bí láti ọjọ́ kìíní kí tó fi wọ 19 years kẹ má nípa kan báyìí tẹ máa ṣe lórí ọmọ yẹn ẹ̀yin náà tún fẹnu ara yín sọ ẹ rojọ́ mo tiẹ̀ ní láìkì yẹn parọ́ ẹ ní ẹ̀gbọ́n ẹ̀ mú wá sọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan ẹ dẹ̀ pera yín nígbà bẹ́ẹ̀ ẹ ní ẹ̀gbọ́n ẹ̀ mú wá sọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan pọ̀jọ́ yẹn ẹ̀ rí ẹ kìíní kan ẹ ṣáà ẹ níbẹ̀ ṣe sọ àárín yẹn ṣé ó wá dáa kí ọmọ yín náà lọ gbóyún kí èèyàn kan lọ fún ọmọ yín lóyún kó má béèrè ọmọ yẹn títí ọmọ yín yẹn fi pé 19 yẹn ṣé inú yín máa dùn ẹ wá nípa ẹsẹ kán máa fún lówó kán àwọn ọmọ nàìjíríà má dáwó ẹ jọ tó lọ́hùn kán dáwó fún yàn kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ tó tún bá jẹ́ pé bàbá tó ń gbé fún yẹn wọn tọ́jú ẹ̀ ni ọmọ yẹn á ti kú náà lóòótọ́ nǹkan tẹ́ ẹ ṣe inú mi dùn sí nǹkan tẹ́ ẹ ṣe pé ẹ tètè bọ́ ta ẹ̀dẹ̀ sọ ilé tó ń jẹ́ ilé tó mú orí yá fún àwa bíi amọ̀ gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gbọ́pọ̀ jù lè lọ ṣùgbọ́n lórí pé ẹ wá síta yẹn tí ẹ wá tètè wá sọ̀rọ̀ yẹn máa ọ̀rọ̀ yẹn kò ní pọ̀ rárá máa pọ̀ tí ẹ ilé tí mo fẹ́ sọ kò ní pọ̀ rárá lórí ọ̀rọ̀ tí ń sà pé ẹ ti ṣe ti ẹni ọlọ́run ṣùgbọ́n ẹ̀sà nǹkan tẹ́ ẹ ṣe yẹn nǹkan tẹ́ ẹ ṣe tó pé lóòótọ́ ẹ̀yin lẹ bí ọmọ yẹn tẹ́ ẹ ṣe báyẹn ṣe fún á dáa lásìkò yìí kẹ ẹ fà mọ́ra gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún látẹ̀yìnwá kọ́ náà kó ràn yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ kó ràn yín lọ́wọ́ kẹ́mi dé ẹ̀gùn kẹ́yìn náà kẹ́ ẹ wo ìṣeré ọmọ náà kí mi náà máa dùn pé ọmọ tí wúmà ẹ bí sílẹ̀ ó yàn ojú mo dà kó dẹ̀ ṣe máa rí nìyẹn nǹkan tẹ́ ẹ ti ṣe yìí inú àwa bíi àmọ́ ayé inú àwọn èèyàn tó inú wọn ti tínú yín tínú yín ti ń bí wọn inú gbogbo àwa bíi àmọ́ àbíyàmọ́ ayé ó rọ̀ sí yín inú wa ó wálẹ̀ fún yín because inú wa wà lókè ni pé bóò lèèyàn ṣe máa ṣerúkọ báyìí fún ọmọ bóò máa ṣerúkọ báyìí fún ọmọ ẹ ẹ̀dẹ̀ wá jẹ́ ẹ̀ sọ níta pé kì í ṣe ọmọ yín ẹni ọmọ yín ni tó kọ́ náà kó fún yín ṣe ṣùgbọ́n tábà yìí sọ lọ tábà sọ bọ̀ àì máa pọ̀ ká mẹ́nu kò ń bẹ̀ torí pẹ̀tẹ̀ wá síta yẹn ọ̀rọ̀ ti yín ó ti sẹ́tù báyẹn kọ́ náà gbogbo nǹkan tẹ́lẹ̀ sọ pé máa ṣe lágbára ọlọ́run náà dẹ̀ máa fi yín ṣe ọmọ náà náà dẹ̀ máa fún yín wù torí tó máa pẹ́pọ̀ ọmọ yóò pariwo síta ni ẹni náà ò ní ṣe nǹkan tẹ́ ẹ ṣe yìí tó pẹ́pọ̀ ọmọ yóò pariwo síta bàbá ṣínà peter ẹ ẹ̀ ní wá síta tẹ wá sọ nǹkan tẹ́ ẹ ẹ̀ ní wá rárá ẹ má jẹ́ kí sọ pé ẹ dájú o ẹ má jẹ́ kí sọ pé ẹ dájú ṣùgbọ́n ẹ ti sọ eléyìí tó jẹ́ tó dáa tó múnú wa yọ sí yín ẹ ti sọ ká gbàgbé lóòótọ́ ọ̀rọ̀ mi tún fẹ́ lọ sọ́dọ̀ mide matthew ó rí mọ́ ẹ pé ọ̀dájú ọmọ nìwọ ọmọ mide yìí ọ̀dájú láìpẹ́ tí mo ti délé ayé mi ìrúrú èèyàn bíi tiẹ̀ rí so gbogbo ìfẹ́ tó o ní sí ìyá ẹ nígbà tí ìyá ẹ wà láyé kò ju kékeré báyìí lọ tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ ìyá ẹ tọkàntọkàn ọmọ dá mi láre yẹn bí ìyá ẹ ṣe bi tí ìyá ẹ tó kù yẹn ṣe ló yẹ kí o gbà á kó o fi ṣe àkọ́bí ọmọ ẹ kó o tọ́jú ẹ láti primary school dé anywhere any school tó bá fẹ́ lọ láyé ló yẹ kó o rán ọmọ yẹn kó yẹ kọ́ ọmọ yẹn kúrò lákàtà ẹ rárá mi dé
Debi gbo omo yen so yi pe ekan to nru eni 6 years ago wa so nge kinikan kiniko wa rojo lati jo omo yode foju ri e o daju o mi mo pe eyan to wicked bayi ni e o wicked mi dematis o wicked nkan to mo yen se ko di pa mo yen posita wa so ruko bayi o mo ru iya ti dami lara yen ti ma je laye iya e to bi e to je fun mi matis yen ko le wa ni aye ki omo yen won to je dada o to olorun lojo oni ko ba mi da omo yen si fun awon to tonju e ko le se fun won je baba yen try sugbon mo mo pe ti mama e ba wa laye yesu to me to ma fo mo yen si ta ni omo fun mi ta ni omo mama e ipe abiamo to to because to ba je pe ki se abiamo ni ko ni tonju wa taburu e gan debi te wa yen abiamo to gbogbo aye e tonju omo ni o wa ku ton o wa momo e wa danu o wa fun awon ebi iye e won wa tonju omo yen to ton ba ri je o ma jo wa ni iwo de wa o de nje won je de lo wonu e mi de o nje le wonu e odaju ni e o mi de matis odaju aye atorun mi ri eni to daju ti alaye mo like bo me se wa o mo pe itiju e ni gbogbo ti mo ri iru eyan ti o je bayi fun mi ma media matis eyun ara gbogbo ti mo pe odaju omo ni e pe o de ni kini plan fa awon aburu e even Tunde ton bi tele e kilo se fun eni ton bi tele e go kini ore to se fun yen e wa da omo yen nu lati omo kekere omo yen lagba olorun omo e ma sorire ko to le mu omo e wa sita wa bebe fun kawon yan ron lowo ohun ati baba yen won ti gbe yewo baba ti mo pe agbara ti pin ni baba yen mo pe agbara ti pin a de wo baba yen ko temi ti baba yen ma ro ni mo so fun yin baba yen ro pe at any time o le ku be ni mo so fun yin because te ba wo baba yen do ti baba yen fin so baba yen eni to je pe o le gbe kata omo yen tagbara ba wa ni to de ni bere kobo lo we abi en to ti wa ni keke to ti ra pata ra gbogbo e to mo omo ti o so mo ma bure to to lati primary day secondary school e ti mo pe eni to je pe ko ki e no le ran mo en lo si any school to ba fe lo but agbara ti pin fun baba yen baba e wa wo pe to on ba ti se bayi iku odojo arun odo su to on ba se bayi ku iya ma je omo yi o ni baba tori gogo ni baba na la ma ka kun baba ton bi fun ko yoju àwọn ẹgbẹ wọn yọjú tí wàá kó bẹyẹ ọmọ yẹn tètè wá ké gbàjarè fáwọn ayé lẹwá sì wàá ń yọjú ẹ ní ọmọ 19 years ẹ wá fọmọ yẹn lẹ bàbá yẹn tètè bàbá yẹn ń wo pé tóun báyìí ti ṣe báyìí kóun kó mú oúnjẹ tó máa jẹ kóun fi lè lọwọ ẹ bí òun bàbá yẹn sọ ni ó lóun ti ó pa àkáǹtì fún kó má sì ń di owó sàkáǹtì òun á bàbá yìí ẹ máa jèrè ọmọ gbogbo ọmọ tó bá ta ń jáde bàbá ẹ máa jí irú àwọn ẹbí tẹ̀mí láìkì ni ẹni tó bá lè ṣojú tó ṣe èyàn òun gbogbo gbọnà ń pèlé yàn kì í ṣe jẹ́ pé o kú báyìí ibù kó bá ṣe bí ẹni kú báyìí wọ́n ti bẹ̀rẹ̀ rádaràda bíi fún mi matis àtọkọ mọ̀ yín bẹ̀ lórí ìwọ ọkọ̀ fún mi matis mọ̀ yín bọ̀ lórí tiẹ̀ kò yẹ yín ẹni tó bá wà láyé tó jẹ́ pé ó ṣe ojú ó ṣẹ̀yìn irú wọn òun gbogbo ni èèyàn kì í ṣe irú àwọn tó jẹ́ pé tó bá ti ṣe ẹ̀bá ìwọ̀n padà ní lẹ́sẹ̀kẹsẹ̀ àbí bíi pé mi ìrú ẹ̀ rí ọmọ tí ìyá ẹ̀ fi inú ẹ̀ bí tẹ̀dẹ̀ mọ́ pé ó bí ọmọ yẹn tó níyà yẹn kú ọmọ yẹn tí ló yẹ ká ẹ mú mọ́ra àti ọkọ ẹ tí ó fẹ́ àfíìsì ọwọ́ tó fẹ́ tí ló yẹ ká ẹ mọ́ ọmọ yẹn báyìí kẹ́ máa tọ́jú ẹ̀ fẹ́ sọ́dọ̀ ọmọ kọ́ máa ti ẹ̀ mọ̀ yàtọ̀ kó máa kẹ lójú kó máa kẹnu ẹ wá lọ àbádùn ọmọ yẹn síbẹ̀ yẹn ọmọ ẹ wá ń korọ́ ọjọ́ tí ò ní jẹun ta ló fẹ́ sọ fún adé ma wo ẹgbẹ tó ń ṣaka tó ń lọgbọ tó oríṣiríṣi tó ń wọṣọ tó ń dán ó dẹ ń wù ẹ lórí tv a máa wù ẹ àìmọye ìgbà tó mẹma máa sunkún tó bá wo fọ́tò yìí ẹ tó ìmọ̀ pé ìyá òun kì í ṣe ìrànyẹ pẹ̀lú nígbà tó wà láyé àìgbọ́n òun dẹ omi kànga tí ìyá wọn tó gbẹ ibi omi ẹnìwọ àtọkọ ẹ fi tẹ yọ abọ́ sí tẹ̀bẹ̀ sí ni mu ẹdẹ ọmọ olóògbé tó bí nígbà tó kù yẹn ẹdẹ gbàgbé ọmọ yẹn mi dé tó bá ń gbọ́ tí àwa ìlú anú òjò ọ̀hún ló jẹ́ ọ̀hún tó bá mọ̀ tó bá yàn sòótọ́ fún yẹn ní à ń sòótọ́ bẹ́ẹ̀ ni èmi à ń sọ eléyìí tó ń jó òótọ́ rọ́bìṣì ló ṣe yẹn nà mí dé rọ́bìṣì burúkú ayé ọ̀dájú dẹ̀ ni ẹ́
ọ̀dájú láì ṣe ọmọ bàbá ọmọ ọ̀yá ẹ tí ìrẹ́ bọ́yá kó jẹ́ pé ọ̀yá ẹ ní ẹ̀bí ló kú odè ṣe bẹ́ẹ̀ fún odè ẹ múra ó ń wọṣọ ó ń tọ́jú ó ń tẹ̀tẹ̀ ó ń ṣojú gbére ó ń ṣojú gbére odè ọmọ ọ̀yá ẹ dẹ́ wà bẹ́ẹ̀ tó ń jìyà tó ń ṣiṣẹ́ pẹ̀lẹ́ o ọkọ mi dé àfíìsì ọwọ́ èmi máa sọ nǹkan tó ṣẹlẹ̀ èmi máa sọ gbẹ gbogbo àwọn èèyàn náà dẹ̀ máa mọ̀ ní pé ìwọ àfíìsì ọwọ́ ẹ̀ ṣé o mọ̀ pé ohun ìyẹn ṣé ẹnì kan tó ti fẹ́ sọ tó jẹ́ ti fẹ́ tó jẹ́ pé gbogbo tẹ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ìwọ gbogbo ló kọ̀ sí ìwọ gbogbo ló fà torí gbogbo ìbẹ̀rẹ̀ ayé ìyá yìí àti bó ṣe kú kò ṣẹ̀yìn ẹ kì í ṣe pé ìyá yìí kú tán ló wá fẹ́ ọmọ ẹ̀ ó wà lọ́dọ̀ ìyá yìí nígbà tí ìyá lóyún ó wà lọ́dọ̀ ìyá yìí nígbà tí ìyá bímọ tó kú tí ó wà lọ́dọ̀ ìyá tí gbogbo nǹkan ṣẹlẹ̀ gbogbo nǹkan báyìí dẹ̀ ṣẹlẹ̀ ò rí nǹkan ṣe sí nígbà tí ẹ pé tara ẹnìkan ló mọ̀ nígbà tí màmá mi dé kú ìyá yẹn ṣe fíìmù kan sílẹ̀ nígbà yẹn orúkọ fíìmù yẹn á máa jẹ́ ẹ̀tọ́ mi ìgbẹ́ kò sẹ́ni tó mọ àfíìsì ọwọ́ o kò sẹ́ni tó mọ rárá bíi ti ẹ̀ rírí after tí mídé máa ti tí ìyá mídé kú la ṣẹ̀ wá mọ̀ ẹ̀tọ́ mi lórúkọ fíìmù yẹn ìyá mi lẹ́kọ̀ọ́ wà bẹ́ẹ̀ ṣàláwá àwọn mẹ́ta náà ṣe ọ̀rẹ́ ń bẹ̀ nínú fíìmù yẹn tó bá rántí dáadáa ẹ̀ mọ̀ bàbá kọ́lá ẹ̀yẹ́wò àbí kínní kan ni ọkọ fún mi máa ti sinú fíìmù yẹn ṣé mo pé ẹni tó ṣe fíìmù sílẹ̀ tó wá ṣe bẹ́ẹ̀ tó wá kú lẹ́yìn ikú ẹ̀ ni wọ́n gbé fíìmù yẹn jáde bàbá yẹn náà wá bá polówó ṣàláwá gbogbo wọn wá bá polówó ibù gan ni dé yìí pẹ̀lú àbúrò ẹ̀ tún dé oúnjẹ wá polówó yẹn ẹ bá wa rà á o àwọn èèyàn dẹ̀ ra fíìmù yẹn dẹ̀ tà ẹ jọ tọrọ lọ́hùn bóyá ẹ̀mí dé àti ọkọ ẹ̀ bọ́lẹ́ kọ́wọ́ fíìmù yẹn sí nígbà yẹn ẹ rò pé àwọn èèyàn ń wò yín ni gbogbo kan tí wọn bá ṣe láyé kò sí gbogbo ayé ló ń wò wọn tẹ ní sọ̀rọ̀ ni fíìmù owó fíìmù yẹn ìyẹn ni o nígbà yẹn fún màtí tó tún ẹ mọ̀ pé nǹkan tí ẹnìkan bá ṣe wọn máa ń kọ́pì ara wọn láti ilẹ̀ ìyẹn ti ló ti wà nígbà yẹn késẹ̀tì gbogbo wọn máa ń tà fídíò késẹ̀tì yẹn sídì fún mi màtí ó ṣí ṣọ́ọ̀bù yẹn bóyá àkútè àbí bágà ṣáìd yẹn ó ṣàṣì ṣọ́ọ̀bù yẹn bí wọ́n ti máa ń kó dustin price yẹn lùdí lédi ló ṣí ń gbà yẹn lásìkò ìgbà tó kù yẹn gbogbo ṣọ́ọ̀bù yẹn mi dé gbogbo owó yẹn ò ń dà ṣó mọ̀ ẹ́ pé owó yẹn ni lẹ kó mọ́ra ló wá di pé ìwà tọkọ ẹ owó yẹn bí èmi ṣe gbọ́ o pé kò sí nǹkan tó ń lọ nínú fíìmù industry yẹn táwo kì í gbọ́ owó yẹn lẹ wá kó ìwà tọkọ wá bẹ̀rẹ̀ owó yẹn bóyá ọkọ ẹ náà fowó sí mo ṣáà mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ náà nìyẹn owó yẹn òun ni káàkó òun lẹ ti bẹ̀rẹ̀ lọkọ ẹ náà wá ń ṣe fíìmù ló wá ń ṣe fíìmù ló wá ń ṣe fíìmù ẹ mọ̀ wọ́n máa rówó ònà ló ń ṣe fíìmù ló wá di pé ṣó tẹ yẹ kí irú tó wá pọ̀ ọ̀dàlẹ̀ ni bọ̀bọ̀ ọ̀wọ́ yìí ṣó yẹ kí ọmọ kí ọ̀gá ẹ̀ kú kó jẹ́ pé táǹkì tó máa ṣe ni pé kó kí ọmọ ẹ̀ mọ́lẹ̀ kó fún lóyún kó lóun fẹ̀ tó dẹ̀ mọ̀ pé tí nǹkan tí èèyàn bá lè ṣe fún èèyàn lójú ayé tí èèyàn bá kú má ṣe fún a ti ẹ̀gbọ́n pé bóyá o dúró tì ní but ìgbà tó wà láyé ò fẹ́ ọmọ yẹn but ìgbà tí ìyá ẹ̀ kú ohé ó fẹ́ ó ṣe yẹn tán nígbà tó wá sí pé ẹ mówó yẹn tẹ̀bẹ̀ sí bí tẹ́yìn náà wá bẹ̀rẹ̀ sí ṣe fíìmù ẹ tú ẹ wọ àfíìsì ọwọ́ yìí bàbá ọ̀kọlà nǹkan tó yẹ kó o ṣe nìyí gbogbo àbúrò fún matthew tó ń bí tẹ̀lẹ̀ méjì yẹn níṣẹ́ ló yẹ kó o fà wọ́n mọ́ra ìwọ ló yẹ kó máa ṣe gbogbo nǹkan tó yẹ kó yẹ kí ẹ̀gbọ́n tẹ́gbọ́n bá ti sọ pé àwọn ò ṣe ìwọ ló máa ní rárá o má jẹ́ ká ṣe o tó bá tá a bá ṣe tá a bá kọ̀ tá a ṣe àwọn èèyàn máa dára lẹ́bi ò jẹ́ ká ṣe o ìwọ gbogbo ló yẹ kó máa sọ fún ìyàwó máa bàjà ṣùgbọ́n báńbá mi ni mo yọ ìwọ ò mọ̀ pé bí ìpẹ́ nìkan kan o òun ló dé lẹ́ẹ̀tàn yìí o ìyín ogún ọdún torí pé ibi ìyín ogún ọdún ṣe wá ń gbóná tó ń gbóná fẹlifẹli lọ́wọ́ yín sí ẹ ti rò é pé àṣírí yìí ò lè tú ọmọ yẹn ò lè sọ ọmọ yẹn dẹ̀ jẹ́ ọmọ gidi ni ọmọ yẹn jẹ́ ọmọ tọ́kọ́ lẹ́wọ́ bọ́mọ yẹn ṣe kó ṣe kú kò ń ṣọmọ ọ̀tá tọ́pọ̀ ọmọ míì ni ẹ má wọ ẹyin tẹ̀mí tẹ́wọ̀ mi ẹ bá ráwọn ọmọ tó wà ń gáràjì irú problem tó nílé léyìí o nígbà tó àbárẹ́ yàn kíkà fún wọn tó ọ̀rẹ́ yàn sọ pé gbà tó ọ̀rẹ́ yàn sọ pé kinní kan ìmájì tó jẹ́ pé bàbá yẹn ò sí
iru baba yen ko si laye abo pe baba yen nigbati fun ma ti to bi omo yen to gbe le lowo lo ko mama ti ko su odun kan ki baba lo ku e mo po mi a ti do omo ta ni ibi to ba ti ri kiri kiri baya won to ti ni nibon abi to ti ri kiri to ti lo n fun ni gbomi to mo ti be si mu to ti be si mu gbana omo na de pe omo wulo omo ti wa di dangbana omo ti di am roba nkan to fa leleyi o mo so fi nkan to fa leleyi I have this ori e mo si wa o o wa mu gbogbo owo iwuma yen iwa atinide e wa ko sowo eyi koko ton bi lojo si omo kekere ojo si won lo ti dagba mo yin lowo ni owo yen e wa ko mo yen e le fo mo yen lowo school iwa ati iyawo e wa mu yen wa bo ti gboro yen ti pe emi mo ti gboro yen ti pe e mo ko gba ton lo se nkankan ni isolo nbi eti mi kun sugbon nkan ti o ba ti eyan ba ti eyan ba gbe sita bayi ko da ki o ma so kuru e ma lo kuru e ko ma lo pe baya ohun ti oro yen ohun to ni ko ma lo jo pe iro ni ohun le mi ma nse mo ma fe ki oro ko doju e bayi kebi to soro eyin oko ati yawo eni bile eyin megeji iwa kan na lo wa nu eyin megeji e mo tara yin nikan omo te de ta danu yi e mo ru omo to ma omo lorire ti eni ki se pe emi mo omo lorire ni omo ologo didan ni to ba dojo waju e ma pato e wa ro pe be se ti le ko ni geyan ki baba baba e go ba da si gan ohun gan awon omo nigeria ready lati help e awon omo nigeria la won ready lati gbe kon gbe eru e baba to so pe ohun fe gba eru ohun fe ma to ni atodun melo ah o ma se o to ba je pe bi ilu mi ni Lekiti temi ti wa oruko to me ti e lo nje go kon bi mi nu en to nje oruko e ti o tonju e lati keke ibe la wa go te ibi to ti se video e gan bo je ilu mi nu wa pe ma daruko e o ma daruko e omo lagbeje ni e ma daruko baba e abi ko daruko baba iye e bi afosola na ni baba san le mi enje ni san le mi wonje daruko baba iye ma daruko ma daruko kini awon ti ma kini lo sugbon ari ba kan na won gbogbo wa iwa wa yato to en to ti le fi omo ele fun oruko odun meji iru eyan be ko to si ko ma pe ni baba ko to si o ti n so pe on ko lo n bi omo yen niyan eyin na rejo ko ma ba ti e lo oye ni to ni baba n gbe le aye e moye sugbon won ti wa ti tani ti won ti se le ti e pe won le so awon lode mu adiye to su ti oto ohun lo ro gbogbo yin lori omo yen adiye to su ti oto ohun ni ro latori afisi arogologun gaya lu abona se ma po we yen o fe fun mi matisi e fo omo fi matisi omo te pe igba ti ye wa laye o le so ko fe fe ye ku ton ojogun omo o ti le awon aburu ese yin fun iwa wo gogogogo lo fa gbo wahala to wa nle yin bi mo de bi mi de o se tonju awon aburu e ati sowo iwo gogon lo wa nuko to nje jin be ni toro omodun melo ni fun mi gan omodun melo gan ni mi de to le so bi pe to n ba ti to ba fa awon aburu e mora ni oni fe mo o emi ati oni renu leyi o tori awon eyan ma so ran pe beye mi ni mo je ko ko fa bure awon aburu e mora o se oro yen poju lati so se oro yen poju lati so kan go omi ti omo buru yen gbele to gbele fun eyin te yin wa bu abo tebe si ni mu eyin ni ko wa da ya le e je ki awon aburo awon omo ologbe gan kan ri nkankan je nbe ika ni yin o eyin omo yoruba ti ni kaju o emi o ti e na lo temi ti le aye mi re ni to daju bayi omo iya mi to n bi tele mi abi to yen to bi gbe abi gbe iya mi ma wa ni owo bayen ma sise kese ka mba omo ya ma rare kiri e wo eleyi o ni agbara o eleyi ni agbara e fun mi matis ati oko e se daada rara iwa buruku aye atohun lewu kede lo ma to oda iji ese omo yen nibi state omo yen gba ni so omo yen o need help yin mo bẹẹni ko need help yin mo igba toju n pon to ye ke edu oti o ti koja o ti kọjá tó bá mo tó pẹ gbà kan ti ẹlẹ lẹni kó tó di ọjọ kejì báyìí ẹwọ tó ti máa wà níbẹ náà àwọn ọmọ nàìjíríà ò dájú tó ìwọ ọhún ṣe àwọn ọmọ nàìjíríà ò ń ṣe bí ẹyin ìka
ẹ̀yìn ìka kí ló lè tẹ́ fi níkà tó tó ìyá níkà o ẹ wọ́n rò pé ọ̀rọ̀ yẹn ò ní yọjú ó wá lọ mo kọ́ ń gbọ́ ọmọ níṣẹ́ ìkírí lè jẹ́ mo tó kọ́ gbọ́rọ̀ yẹn ti pẹ́ tó ń sọ̀rọ̀ yẹn pé ṣe ló pa àwọn àbúrò ẹ̀ mo rò pé báyà ń bàjẹ́ ni àṣé òótọ́ lọ rẹ̀ fún mi máa ti sàtì ọkọ ẹ̀ ẹ lọ yí wà padà ọmọ yìí ọlọ́run ti gbà ó ti gbà tán ó ti gbà tán ẹ̀yin lójú máa ti nǹkan téèyàn bá tó bá yẹ kéèyàn ṣe téèyàn ò bá ṣe tó bá di pé ẹni ẹlẹ́ni wá ń gbà ṣe yín ṣe ẹ mọ̀ pé ojú ló ń tì yín yẹn tí bàbá gbọ̀ bá yọjú gan pàápàá àwọn ọmọ nàìjíríà wọ́n rọ́dì láti gba gbẹ́rù ẹ̀ débi tẹ́rù òtí níbà bẹ́ẹ̀ ni a bá gbẹ́rù ẹ̀ mélòó ni èèlò ná fẹ́ẹ́ dá fún tán máa àwọn ọmọ nàìjíríà kan ti hàn dá 10 million fún wọn tí ìmọ̀kan dáwó àwọn ọmọ nàìjíríà lójú àánú bí irú eléyìí tó ṣẹlẹ̀ nílùú mi tó jẹ́ pé bí ẹni yẹn bí aráàlú wa ni ó fẹ́ jọrú omi pé èkìtì burú èkìtì yàtọ̀ sí gbogbo ìlú bọ̀dá yẹn fún àìtí yẹn lóyún nígbà tó wọn kékeré wọn sọ kò gbọ oyún yẹn ọmọ yẹn wà lọ́dún méjì kò gbà àwọn ìyá ọkọ àbọ̀ ọkọ bẹ̀rẹ̀ sí ní tán ìyá ìyàwó àti bàbá ìyàwó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ yẹn ìyá ẹ̀ ó gbọ́ ọmọ yẹn lọ ó wá sépò níbi kò pẹ́ náà ó ní ọkọ ń bí náà kò pẹ́ òun náà kú bó ti bí ọmọ bí mẹ́ta fún ọkọ míì lẹ́kọ̀ọ́ yìí ọmọ yẹn ṣáà ó wá ó ti lọ skul ó jáde skul sá ó jáde SS3 ní ìlú ńgbà yẹn ó ṣáà bí ẹ bí màmẹ́ wọn wá mo lọ sí Abuja a mọ bí ọlọ́run ṣe ṣe bọ́mọ ẹ ṣe jáàmù owó nìyẹn ibi tó ti wá iṣẹ́ pẹ̀lú ìwé kékeré tó kà yẹn ìgbà tó yẹ pé òun dé ẹnu iṣẹ́ yẹn ó bẹ̀rẹ̀ sí ní lọ skul ó wá dẹni tó ní owó kí ẹ mọ pé àwọn bàbá ìyàwó ló ń tọ́jú ẹ̀ ìgbà tí bàbá wa rí pé ìgbà tó tí bàbá tẹ̀ ti wá ń bẹ̀ ìgbà tó ọmọ yẹn ti wà bí secondary school ló ti wá ń bẹ̀ àwọn bàbá ní àwọn ìyá bàbá ní àwọn ìwọ́pọ̀ ló bí ó ti ń dorúkọ àwọn àwọn ò ní gbọ́ ọmọ yẹn lẹ́ẹ̀kún ẹsẹ̀ ìgbà tó lọ́ máa tún wá ṣe ọmọ gba Abuja lọ wá di olówó rẹpẹtẹ ọmọ tí mo ń sọ yìí òun àti Fáyọ̀ṣe gómìnà Fáyọ̀ṣe wa yìí báyìí ni wọn lọmọ tí mo ń sọ fún yìí torí bí ẹ má jẹ́ ká máa ta ọmọ kan dànù òun ni mo fi láìkì inú àwọn olórin wa tó wà Nàìjíríà yìí nìsí èèyàn kan ni ọmọ ẹ tó ó pọ̀ kò ń kọmọ ọ lè nígbà yẹn ọ lè má tọjú ọbọ kò kọmọ rí ẹ tí ní ọkọ tó máa gbé wáṣẹ tó ní alágbájá ó lòun kọ lòun kò ń kọmọ bàbá ètò wa dolówó bàbá sukúsukú ó pe ará ìlú ó pe gbogbo àwọn yẹn ní àwọn ò gbọ́mọ̀ yín fún ẹsẹ̀ ìwọ kọ́ lọ bí o òun ló ń bì ẹ̀gbà yẹn àwọn ẹbí òun láti kó o máa gbà ipe àǹtí yẹn burú ipò ọmọ alágídí ni pé ó máa ń jà kiri ni pé òun lọ sọ pé kó o máa fẹ pé kàn jọ àwọn bàbá ní àwọn ò ní gbọ́mọ̀ yín fún ẹ o ọmọ yìí ò ń sọmọ ẹ orúkọ tó ń jẹ kò dórúkọ ẹ rí ìrònú ẹ ló pa bàbá ẹ tó ní gbogbo ọmọ tó wá bí olóyè burúkú ni gbogbo wọn kò sólórí rẹ níbẹ ọmọ yìí nìkan lọmọ àrídunnú ilé tó fà fún bàbá ìyá ẹ àti ìyá ẹ kan tó kú àwòṣí fìlà ni àwọn àbúrò ẹ tí wọn bí sí tí bàbá wọn ti kú tí màmá wọn ti kú yẹn gbogbo wọn ti ṣe dáadáa ń sì dókítà wà nínú àwọn àbúrò ẹ yẹn ọmọ ẹ ló tọ kí àwọn ẹbí màmá ẹ kán wá ta dànù gbà yẹn àbí bàbá gbogbo àwọn àbúrò màmá ẹ gbogbo wọn tọjú ẹ gbà yẹn kán wá ta dànù tí n bá dárúkọ bàbá ẹ lórí ṣó tí mo wà yìí wọn kò bàbá ẹ bàbá ọmọ yẹn pọpúlà gọǹgà yẹn nǹkan tó tún jẹ kó máa ṣakọ nìyẹn tó ní ẹwọn onígbọmọ lọwọ ẹ tí yẹn bọlé ní nǹkan kó tó di pé ó sukusuku ó ráre wọn ló tó bá ti pọ ọmọ yẹn jẹ tó ti lọ sọ fún torí àdúgbò yóò dìnà síra wọn wọn ló sẹrẹ máa wá ní a máa sunkún wọn náà mo yóò ti ẹ ń wò pẹ méjì àwọn bàbá gan ti ṣépè fún ọmọ pé tó bá da lóhùn lásán àwọn máa ṣépè fún ẹni ọmọ yóò wò pẹ méjì rí kódà kò fún ní ₦1 tí bàbá yẹn fi jáde láyé ó dẹ̀ ráre kú ni gbogbo ọmọ tó ku oko náà lọ kò sẹni tó kàwé nú wọn ṣé rí ilé ayé yìí ẹ má jẹ kí a máa ta ẹni ó ṣe rí ọmọ tí ẹ bá tẹ ọmọ tó àtẹjọ ọmọ òkú ọhún ní èmi o no mi fi wọn ṣeré ta ayé ẹ ti kú ọbẹ ẹ ti kú o máa ṣe ìrànlọwọ ìwọn ebi náà ní o bọ ti rànwọ nǹkan tí díẹ tó bá lọbẹ máa ṣe fún torí ẹni tó ti kú ẹni tí ìyá ẹ bá kú á mọ bí
alẹ ni ya se ma eni omo ti oni ya wa mo bi ya se njeun ko wa be ni wo wo ru mi abe ti oni baba ti oni ya ko si mo se le ma tonju e aye ya ti o si yen ma yo le fun e aye baba ti o si yen ma yo le fun e so abale ni te pe o ti wa je pe ikoko ni ye ti ku to ba je pe bi time te pe gbogbo ati wa lo online gbogbo omo yin o le jiya laye to ni baba igba ti pariwo so wa pariwo ni isin gbogbo wa bota e wa so potopoton e wa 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 wi ro iwa bayi o da o mi dematis ati oko e iwa buruku ta ba leyan ba iwa buruku le wu e de ti se le daada mi lare e de ti se si oko ohun ibi ti iya mi de ba wa gan ni isigo ni o ni dun ipo omo to nfi sile e ba on tonju e ni o ni dun adiye yin to su ti o to ara yin lo wa ara gaga afisi owo baba oko la dadada yen iwa buruku lo wu iwo gole ko ma to me so na ko je ki ru ko ba isele ni sakani e mo se ni fe to mo se ma like re to bi mo ko le fonbu bayi o fonbu gan o iwo o fonbu gan so o gbiyawo sile o